بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله أدوبلو دولون أبيبي أكي سنة نموا كترا ولولوبو كسيرا وعي وعباسوكي مني أغباكو سارا أقولوا بعمر يلي ما سي ما ولي ما كوها تباري توبي كمي يبي يوتو أغباكو نينو سارا سيسي سبيسي يلو ولي لاماسي أغباكو سارا ننتي وانا بانو وجو نبارا هنتين تورو تي وانا كوها يبي بولا تريلي تلافون into ona fin ko ha o so ma ko je wi pe ko besin wa mu ni lenu jo meta yi agbalagba kan oju ni bara baba yi wa rin ore o wa joko se na wa baba yi wa bere si ko gbogbo nti won bun o wa bere si ko kale ninu apo e mo takete n ko ha nti n ri njo mi loju obi won wa la si meji won wa fi igbale gun o jade loju keji won ni won fi sopo iyo won ta ni koko nibi tin ati ma so iyo po yen owo ni won wa won lo owo mo be ni ri atarudo adbosa won la mi si meji ntin ri ojo mi loju eyin eyin ti won o ti fi se epo yi ti yen le je itumọ ni bi pe gbogbo nta rin yi ke se nkan to dun mene to fe fi se sara ene kan loda ni sara yen gbogbo awon eyan opopolopo muslimi ni won se sara ni wọn jẹ sọfin yìí ẹlòmíì ọmọ náà ìsìn máa ń ṣe sàrà gbogbo gba ǹjẹ sàrà yìí ǹjẹ lé aláyẹwò kọ ni wọn ti dá o ǹjẹ nìkan kọrọ pàdé rẹ lọnà tó lòun rí nasí ọ wípé nǹkan báyìí ni wọn fi ṣe sàrà ẹja aburí ni ọ lò kọ wá gírí ẹ sọnù kọ lọ lè ra díẹ kọ wá já sí òhò kọ gbà sọlá rẹ kọ wá gbé fúnni bára kádùn àrí olè bá gbà sẹni tí ń dáhùn ìyẹn ní sàrà yìí sáwọn gbà mẹsì kan ni sí wọn gbà wáyé látọdọ ọlọni wọn máa ń bọ ọpọlọpọ àwọn èèyàn wọn ń bà wọn nígbàgbọ jẹ wọn máa ń sọ fún wọn wípé kọ wá ọkà abọkan ẹwà abọkan àgbàdo abọkan kọ wá da ṣúgà sí kọ wá jí láàrin òru kọ máa fún àdánù ládùúgbò yín subhanallah sàrà yìí ọpọlọpọ èèyàn ní ń ṣe àmọ ìjọbọfin ọlọrun ọba wọn wọn máa ń sọ fẹlòmíín asọrun rẹ yìí asọ tó bá ní kàlákìní ní ọfíìsì sàrà ìmísí ìmísí látọ̀dọ̀ ọlọ́run kéèyàn gba wáyé kò ní wáyé mọ́ àwọn ànẹ́bí ọlọ́run eré wọn ló ti pin láti bàtà níbi sàlọ́lá àṣàlà ti kúrò láyé ni wáyé ti pin gbogbo àwọn tí wọ́n pàdé yín lọ́nà tí wọ́n ń da yín sàrà yìí gẹ́gẹ́ bí mùsùlùmí mùsùlùmí ọ̀gbọ́dọ̀ gbábẹ̀ wọ́n jà yín ló lè rórí wọ́n jà yín ló lè ọpọlọ wọ́n wá gbé sàrà kalẹ̀ fúnra wọn wípé tó bá ti yàtọ̀ sí yìí tí gbogbo ara ayé mọ̀ ọ́ lè bá a fẹ̀mí sí wípé sàrà yìí ò rìn lásán ìmísí kan lọ́ bá rìn ìyẹn ló jẹ́ kí wọ́n dá ọ ní sàrà pé kọ èkú èkú funfun ni ẹ wá o ẹ má jojúmọ́ kànílógún lọ ẹ wá fi ọ̀pọ̀ òrí ni ẹ wá fi sí tẹ bá ti wá fi sí tán ẹ wá gbé lọ fáwọn ọmọ kéékèèké lọ́sàn-án gangan ha subhanallah ẹ pàdé ẹlòmíì jọ mí wọ́n máa ha oúnjẹ fáwọn ọmọ àlùmájèrè àwọn oníbàárà àmọ́ bí tí ń ṣe yìí lóye ọmọdún wípé oúnjẹ lè ní ìmọ̀ fi ń ṣe èyí tó súnmọ́ ni wípé kọ bá má ṣe kọ tẹ́ ẹ lọ́rùn bẹ́ẹ̀ wọ́n dá a níbi kan ni àwọn kan ni wọ́n rìnà sí ìwọ ọkọ̀ kò tí ì rọ́pọ̀ ìwọ náà bá yọ lẹ́nu iṣẹ́ ìwọ kó wọ́n da ṣáájú ọwọ́ àlọ́lé aláyẹ̀wò bẹ̀rẹ̀ tí wọ́n sọ fún wípé ọjọ́ jimá jimá ni ọmọ ṣe sàrà bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí mùsùlùmí kọ̀ǹdísà tọ́lọ́wọ́n bá gbé wá sí fún sàrà tọ́lọ́wọ́n gbà tọ́fìrà àánú ọlọ́run tí ń tọ́ fí òfin tì ọ́ lọ́wọ́ àwùsùbìlá ìmìnà sẹ́yìn tọ́ ọ̀nà ọ̀rọ̀ jì láǹtàná lòlẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ hátà tó ń fi kú mímọ́ tó hìbò ọlọ́lẹ́ lè rí nǹkan ọwọ́ mi gbà àlìjáná ò lè jẹ́ tiyín dáadáa ò lè jẹ́ tiyín hátà tó ń fi kú mímọ́ tó hìbò àfitẹ́yìn náà fi náà ti èyí tó dùn mọ́ ayé jù ntọ́ jẹ́ yín lógún nínú dúkìá yín tẹ́ fi tọrẹ wà máa tó ń fi kú mí ń ṣe yìí nfa iná láàbí àlì ọlọ́ni gbogbo ẹni tó bá ná nǹkan kan nínú tó ní èmi ọlọ́run mo rí i mo mọ̀ gbà tó gbé lọ mo mọ̀ páwọn tó gbé fún ìwọ́n nẹ́bù káàtà sí mo mọ̀ àdúrà tí wọ́n ṣe mo mọ̀ tí ń dùn ọlọ́kàn kan tó gbé lọ ẹ wo àdéhùn ọlọ́run pé láǹtà ní àlùlẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ hátà tó ń fi kú mi máa tó hebu ẹ lè rí dáadáa gbà lọ́wọ́ mi o àyàfi tó bá tẹ̀mí rẹ wá ní tíwọ́ náà fẹ́ sọ́ọ́lẹ̀ nínú àwọn azaru tó lálàáfíà abdullahi ibn umar radiyallahu anhu nínú azaru tó lálàáfíà rẹ ni wípé wọn ni máa fi ṣúgà ni máa fi ṣe sàrà ṣúgà ìkánú àwọn èèyàn wà lọ́ba wípé kí ló tọ̀ máa fún wọn lówó tọba fún wọn lówó ó lè jẹ́ pé n tó wù wọ́n kì í ṣe ṣúgà wọn ò fi ra nǹkan tó bá tí àwọn lọ́rùn
olowa kuti aya ifun won jona wipe lantana lo le birra hatta tunfiku mimma tuhibbu olon le le ri towo mi gba aya fin to ba teyin lorun teyin na nife si te ba fin tore te ba fin si sara in te mi si like ju ni suga itume ni wipe iwo na mo nti nto ti olorun kilo de to bi asi pe akara ni jojumo sakara ni won na nje sakara ni won na nje oyen le gunya iyan to fele ko fadiye yi kai iyan e to nituma ko gbe lo fa won te bi npa ko wa pon danda won ni bara ti won yi wa boka ki awon ti so di se eni te bi ba npa ko pon danda fe ni to wo so bara eni ti lo le joko seri ta wi pe ha joko se ta won ni bara ma joko sire awon iyan be ladugbo yin te bi npa bi fun won lani yan wi pe n to ti olorun to ba si wo bo je powo na lo je ologun owo na ni ki wo na o ma lo o ma po feran owo won na ma be eh o le tori o ka wo gbe bo se le tori o ka wo gbe un to ba fe si sara to ba fe tori owo na ni o lo bo ti jo ja si pe eran lo kundun eran o kundun eran pupo koda idi re yo n ya gbeje o tun si ni bi eran jije to ba fe si sara eh in to wo un ragbo to nituma ragbo ko wa pa eje tan ba je tan ma so pe ni oya eyo mo eyo oya gbogbo yin gbogbo yin ma si so ko ma keke ni kan ko eyo mo keke e wa gba sara agbara rara benu agbalagba to na nebukata si eh ko ra malu o le fi poro ma jo je pe won da o nibi kan ni in to ti olorun ba lorun eni to lo le yese wo kun wo to da ni sara o ti kokko sirin nibi irori won ti gbagbagbo eje won ti ji oye wi pe ha be ba fe ka duare o gbe be ba fe ko ri ile oko gbe ewa meje ni eka ewa wa tete naira mokanlelogun ewa 2020 naira mokanlelogun waso mokanlelogun e awon na gbon ikanu awon agbalagba ti to man gba bara mo wa foro lo mo ni kini mo man fun yin baba yi tenu boro yin oni koda awon mo fa awon latari eyin eyan atari n ta awon ya fi patari se sara oni wi pe won da won nibi kan ni pe ratari mokala ra mesan ra meje en benu awon eyan ti won man se sara baba yi ni awon ti gba suga to jo meta awon ni gba gboya gba ti suga ti won ni iyo ni won fa won nisin in ti won fi fun won ni yo ni wi pe enikan lo da won enikan lo da won ni yo ati suga enikan lo da won lagban enikan lo da won ni sara ogede omi ni eh ogede omi ni kilo de tun da won ni sara ogede agbagba nigba ti won mo po won eh o won baba ton en to gbe fun won dodo lo won fi deje omo ye to n to nisin eh amọ to ni pe n to wu inu emi ko ne fi se sara in ti won da yin ni ewa won bara na ti wa po ni gbogbo orita won delo mi ni sara every friday lọgbọdọ ma se ni alamisi to ba kanyin osu saturday to ba kanyin osu ekan laarin osu every monday nitori wipe awon alayewo awon to nigbagbo si awon afaare awon baba alawo awon ti nado won awon ni won je oye wipe to ba fe tawo na ojo monday every monday ma danagun awon eyan eleyi oni si ni tewo gba ni waju olohun akoko na o ti koko gbe igbagi ile alayewo lolo so ma ti islam o ma to so npa yi ama tesiwaju subhanaka la umma bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaika.